Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọdọọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ṣì ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Ní báyìí gbogbo ọmọ Yorùbá àwọn ọmọ Yorùbá wọ́n ti kan sára sí gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Ayédáiwa. Ó ti jẹ́wọ́ ọmọkọ báyìí. Àwọn ìpínlẹ̀ Ondo wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ takuntakun. Àwọn ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ takuntakun. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó dé bá wa, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń dùn báyìí. Bó ṣe ń lọ lára àwọn dẹrandẹran, àwọn Fulani dẹrandẹran, wọ́n ti wá jẹ gbèsè báyìí o. Wọ́n ti jẹ gbèsè tó fi jẹ́ wípé wọ́n jẹ́ kí màálù wọn ó wọnú oko, tó jẹ́ pé wọ́n ti kìlọ̀ fún arákùnrin tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ó kọ etí ikún, ó rò bóyá bíi ti tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n Elédùmarè ti ṣèyanu báyìí. Ní ìpínlẹ̀ Ondo, àwọn ọmọ Yorùbá ojú everybody ti là báyìí. Wọ́n ti fún ní ẹ̀wọ̀n ọdún 10 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lẹ́yìn tó jẹ́ kí àwọn màálù rẹ̀ kán lọ jẹ oko tó jẹ́ pé oye owó rẹ̀ ó ń lọ bíi 50 million naira. Bẹ́ẹ̀ ni ìròyìn tó dé bá wa rèé o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ń dùn báyìí pé ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe gudugudu méje òun yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, bó ṣe yẹ kó máa rí rèé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, ẹ máa bá wa ká lọ. Ondo court jails ex-man for violating anti-open grazing law, destroying farm crops worth 50 million naira. Well, onto this one, an Akure magistrate court in Ondo State has sentenced a ex-man identified as Dan Bello to 10 years imprisonment for violating Ondo State's anti-open grazing law and then destroying crops estimated at 50 million naira. The landmark ruling underscores the enforcement of the Ondo State anti-open grazing law enacted to curb the destruction of farmlands and reduced conflict between herders and farmers. The court found Dan Bello guilty of allowing his cattle to roam freely, grazing on and then destroying cultivated farmland, including maize, cassava, and then vegetables. Eyewitness and then affected farmers testified during the proceedings, providing evidence of repeated damage caused by the ex-man's cattle. Despite a previous warning, Dan Bello continued his actions, which led to extensive economic loss and a growing tension in the farming community. The magistrate, while delivering judgment, stressed that the offense was a serious breach of public order and property rights. She added that the 10-year jail term with no option of a fine was necessary to serve as a deterrent to others who may flout the law. This conviction is one of the most notable under the anti-open grazing law passed in 2021, reflecting the Ondo State government's commitment to protecting agriculture, food security, and peaceful coexistence. Local farmers welcomed the ruling, saying it would help discourage unlawful herding practices and restore confidence in government efforts to support agrarian livelihood. The court's decision is expected to bolster similar enforcement efforts across Nigeria. Alright, ẹ̀yin èèyàn wa, òun ni ẹ ti wá gbọ́ yìí.
Eléyìí ní agbára. Inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti dùn báyìí pé tí gbogbo àwọn ìjọba pàápàá jùlọ ní orílẹ̀-èdè wa yìí, ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá, tí àwọn gómìnà bá lè jáde tán báyìí pé ẹnikẹ́ni tí wọ́n bá mú ẹ̀wọ̀n gbére gan ni kán máa fún wọn láti ìsìn lọ. Ọdún mẹ́wàá yẹn ó ti kéré jù ní nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń sọ. Àwọn ará bíi wọ́n ti rò wípé àwọn ní ìlú. Tó bá lè máa lọ báyìí, inú wa dùn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti kọ sára sí gómìnà ìpínlẹ̀ Ondo lórí eléyìí. Àní ká ṣáà máa dúpẹ́ ni. Lórí àwọn àtẹ̀jíṣẹ́ tí àwọn èèyàn tí wọ́n fi ń ránṣẹ́, àwọn kan ti pariwo pé Ondo state government is working. Okay, this is a welcome idea. Thank you, Lordship. Wọ́n kan sára sí gómìnà ìpínlẹ̀ Ondo. Good news. People should be held responsible for their actions. These herders are becoming lawless. Okay, that's another one. Olalekan Smith. Fulani will attack Ondo community soon. Watch out. Ó ní nǹkan tí Olalekan sọ pé ní nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn Fulani wọ́n yóò wá, wọ́n máa fẹ́ wá ba gbogbo ìlú Ondo jẹ́, wọ́n á fẹ́ bá wọn jà, wọ́n á fẹ́ máa pa àwọn èèyàn. Ọlọ́run ní fún wọn ṣe lórí eléyìí o. Ọlọ́run ní fún wọn ṣe. Àwọn ìjọba ìpínlẹ̀ Ondo náà, mo mọ̀ dájú pé àwọn gan náà wọ́n ń gbọ́ gbogbo bí oríṣiríṣi ṣe ń lọ. Àwọn gan wọn ò ní sùn. Àwọn tán lè sọ pé àwọn máa fúnyàn ní ẹ̀wọ̀n ọdún mẹ́wàá gbáko. Àwọn náà wọn ò ní ṣeré lórí ọ̀rọ̀ yìí. A mọ̀ dájú pé wọn ò ní ṣeré. Ẹ̀yin èèyàn wa, Yorùbá nation ní ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Others should take a clue from this. Heaven will not fall. This is the only measure that can return them to the ranches. Okay, gẹ́gẹ́ bí kọ́tà ti sọ tẹ́lẹ̀, òun náà ni arákùnrin náà sọ pé kí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá tó kù káwọn náà kan fi eléyìí ṣe àwòkọ́ṣe. Tán bá lè máa ṣerú nǹkan báyìí fún gbogbo àwọn dẹrandẹran yìí pé wọ́n á mọ̀ wípé kò ń ṣe ṣeré mọ́. Ọlọ́run kí ó gbà wá ni. Ara nǹkan tá à ń sọ rèé o. Tí olúkálùkù bá lè máa dán irú àwọn nǹkan báyìí wò ní gbogbo ìpínlẹ̀ wọn, bóyá ìpínlẹ̀ Èkìtì ni o, bóyá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, tí ìjọba tó má lè máa dá irú àwọn nǹkan báyìí wò, àwọn dẹrandẹran yìí àtàwọn agbésùmọ̀mí wọ́n máa díwọ́ gbogbo ìwà ìbàjẹ́ tí wọ́n ń ṣe káàkiri. Àfi kí Elédùmarè gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ lórí eléyìí. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣó, àtẹ́lẹsẹ̀ abẹnáwò. Ẹni tó bá ní a má bọ̀ òun là ní dé bá. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.